ìbọn délé òkìlè ó di ìgbẹ́rẹ́ àdìsá di ìgbẹ́rẹ́ ọmọ Oyètúndé ó di ìgbẹ́rẹ́ ọ̀dà ìdàpọ̀ ó sì dàbí ìgbẹ́nìkan kò kú ní ayé rí àdìsá lọ́nà lòdì eléyìí tí tọmọdé tàgbà wà àpéjọ àdìsá bò délé òkìlè àdìsá bò dọ̀rùn obìnrin ọ̀nà Agberi ọ̀gá ọmọ ayé lò ọmọ àtiwọ́ mọ́júlẹ̀ kọ́kọ́ pẹ̀sọ̀dé ẹbí wọn yà lábọ̀ ìbàdàn mẹ́sàn kan lẹ́nu yà lé ọmọ àjọ rọ́sùn ọmọ àjẹ ẹbí yó ẹdẹ mọ̀ pọ̀ àrọ́gùn yà pa àgbò OYEBISI ọ̀ sì gbéra kí o dìde wọ́n wọ ẹbí ṣe ń ṣe léde lẹ́yìn rẹ̀ wọ́n wọ àwọn ọmọ ṣe ń ṣe léde lẹ́yìn rẹ̀ wọ́n wọ gbogbo àwọn ọ̀rẹ́ ṣe ń ṣe léde lẹ́yìn rẹ̀ OYEBISI ọmọ Oyètúndé òkú pẹ́ẹ́nìmọ́ náà lè dìde àdìsá ò sì dìde ó sì gbéra kí o dìde kó lè dìde mọ́ wọ́n sì dá bẹ́ẹ̀ni kankan kú nílé ayé ọmọ Oyètúndé bó o bá dọ̀rùn ó sọ ọ̀run rẹ̀ kọ́lọ́dùnmọ́rẹ́ tí ó sáfẹ́fẹ́ ẹ̀rìn láti Elédùmarè ọba bàbá àwọn OYEBISI ọmọ Oyètúndé bó o délé òkìlẹ̀ ẹ má ti kú ọjọ́ òpádìí àfìrìbọjọ lọ́lọ́ tẹ́lu sàǹsọ̀fọ̀ àtàpapọ̀ símọ́ àwádìí lágbá OYEBISI ò sì gbéra kí o dìde bàbá orí olúwa ò sì gbéra lé o dìde bàbá olúwa tún fi ṣe bàbá adéṣẹwà bàbá délé òkìlẹ̀ wọ́n ṣe máa bẹ́ẹ̀ lómi lókù wọ́n ké yẹ̀yẹ́ wọ́n dákẹ́ o. wọ́n ṣe máa bẹ́ẹ̀ lómi lókù wọ́n ké yẹ̀yẹ́ wọ́n dákẹ́ o. kí ló wà lá omi àtàlólò kí ló wà lá o. kí ló wà lá omi àtàlólò. Àjíbọ́lá àdìsá OYEBISI ó ní ilé ọjà àrídàpọ̀ odò sọ̀la. Agberi ọ̀gá ọmọ ayé lò ọmọ àtiwọ́ táwọn ilé kọ̀ọ̀kan òrùra kàtàrí gbọ̀ngbọ̀n àbílà ara ní àwọn ròde Agberi. OYEBISI o àdìsá ọmọ Oyètúndé bàbá àrí olúwa bàbá olúwa tún mi ṣe bàbá adéṣẹwà ọkọ adéníkẹ Oyètúndé ẹdẹmọkọ àrọgùn yàtọ̀ àgbò nílé àwọn bàbá tó ń bí ọlọ́mọ ọmọ ajísọ̀ọ̀sọ́ ọmọ ajífọ̀sọ́ gbogbo dára bí ègbì OYEBISI ó ní ilé o àsáńké kọ̀wé òkè òwò ní kọ̀wé yíyọ kọ̀wé kí ló dé mọ̀mọ́ kẹ́mọ́ o OYEBISI ló lọ lóde ilẹ̀ yìí ọlọ́dìsá ló lọ lóde ilẹ̀ yìí ọlọ́mọ Oyètúndé ló lọ lóde ilẹ̀ yìí ó sì dàbí ìgbẹ́ni kankan òkú nílé Agberi Oyètúndé oníwà ààrẹ oníwà dáadáa ẹni ire ẹni àpọ́nlé ẹni iyì ó sì wá ìwò kó wá bí ṣe ń ṣẹlẹ̀dẹ̀ lẹ́yìn rẹ̀ adìyí rẹ̀ bàbá orí olúwa ó sì wá ìwò kó wá àwọn ọmọ ṣe ń ṣẹlẹ̀dẹ̀ lẹ́yìn rẹ̀ òkú kẹ́rì mo ní ò lè dárí mọ́ àdìsá ò lè wẹ̀yìn ẹ lè wẹ̀yìn ẹ lè faradà Agberi ọ̀gá ọmọ ayé lò ọmọ àtiwọ́ tó mójúlé koko pèsèdè mi wọ́n yà lábọ̀ ẹ̀dẹ̀mọ̀ fún àrọ́gùn yàtọ̀ àgbò àdìsọ̀ọ̀sọ́ àdìfọ̀sọ́ gbogbo dára bí èmi. Tòró sùn àdìsá bọ̀ ọba délé òkì ilẹ̀ ọ̀bádọ́rùn ó sọ ọ̀rùn rẹ̀ mọ́jọkùn mọ́jẹ́ polo ohun tó bá dà tán jẹ lájú ilé ọ̀run ni o mọ̀ bá wọn jẹ bó ṣe bá bẹ́ẹ̀ lómi lókun. Sọ̀yà kí ló ṣẹlẹ̀ náà ó yà ní kẹ́kẹ́ kí ni.